Ẹ́kísódù orí 8 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Olúwa sì sọ fún Mósè pé, tọ̀ Fáráò lọ, kí o sì wí fún un pé, báyìí l'Olúwa wí pé, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Bí ìwọ bá sì kọ̀ láti jẹ́ kí wọn kí ó lọ, kíyèsí, èmi ò fi ọ̀pọ̀lọ́ kọlu gbogbo ẹkún rẹ. Odò yóò sì bí ọ̀pọ̀lọ́ jáde lé ọ̀pọ̀lọpọ̀. Wọn ó sì gòkè, wọn ó sì wá sínú ilé rẹ, àti sínú ibùsùn rẹ, àti sórí àkéte rẹ, àti sínú ilé àwọn ọmọ ọ̀dọ̀ rẹ, àti sára àwọn ènìyàn rẹ, àti sínú arò rẹ, àti sínú ọpọ́n ipò ìyẹ̀fun rẹ. Àwọn ọ̀pọ̀lọ́ náà yóò sì gún ọ lára, àti lára àwọn ènìyàn rẹ, àti lára gbogbo àwọn ìránṣẹ́ rẹ. Olúwa sì sọ fún Mósè pé, wí fún Árónì pé, na ọwọ́ rẹ pẹ̀lú ọ̀pá rẹ sórí odò wọn nì, sórí omi ṣíṣàn àti sórí ìkójọpọ̀ omi, kí o sì mú ọ̀pọ̀lọ́ jáde wá sórí ilẹ̀ Íjíbítì. Árónì sì na ọwọ́ rẹ̀ sórí omi Íjíbítì, àwọn ọ̀pọ̀lọ́ sì gòkè wá, wọ́n sì bo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàídà sì fi idán wọn ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú ọ̀pọ̀lọ́ jáde wá sórí ilẹ̀ Íjíbítì. Nígbà náà ni Fáráò pe Mósè àti Árónì, ó sì wí pé, ẹ bẹ̀ Olúwa kí ó lè mú àwọn ọ̀pọ̀lọ́ kúrò lọ́dọ̀ mi, àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn mi, èmi ò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ, kí wọn kí ó lè ṣẹbọ sí Olúwa. Mósè sì wí fún Fáráò pé, pàṣẹ fún mi, nígbà wo lè èmi ò bẹ̀bẹ̀ fún ọ, àti fún àwọn ìránṣẹ́ rẹ, àti fún àwọn ènìyàn rẹ, láti run àwọn ọ̀pọ̀lọ́ kúrò lọ́dọ̀ rẹ, àti kúrò nínú ilé rẹ, kí wọn kí ó kù ní kìkì odò nìkan. Ó sì wí pé ní ọ̀la, ó sì wí pé kí ó rí bí ọ̀rọ̀ rẹ, kí ìwọ kí ó lè mọ̀ pé kò sí ẹni tí ó dàbí Olúwa Ọlọ́run wa. Àwọn ọ̀pọ̀lọ́ yóò sì lọ kúrò lọ́dọ̀ rẹ, àti kúrò nínú ilé rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ, ní kìkì odò ni wọn ó kù sí. Mósè àti Árónì sì jáde kúrò lọ́dọ̀ Fáráò. Mósè sì kígbe sí Olúwa nítorí ọ̀pọ̀lọ́ tí ó ti mú wá sí ara Fáráò. Olúwa sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, àwọn ọ̀pọ̀lọ́ náà sì kúrò nínú ilé, nínú àgbàlá àti kúrò nínú oko. Wọ́n sì kó wọn jọ ní òkìtì, ilẹ̀ náà sì ń rùn. Ṣùgbọ́n nígbà tí Fáráò rí i pé ìsinmi wà, ó mú àyà rẹ̀ le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Olúwa sì wí fún Mósè pé, sọ fún Árónì pé, na ọ̀pá rẹ, kí o sì lu ekuru ilẹ̀, kí ó lè di iná já gbogbo ilẹ̀ Íjíbítì. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Árónì sì na ọwọ́ rẹ̀ pẹ̀lú ọ̀pá rẹ̀, ó sì lu erùpẹ̀ ilẹ̀, iná náà sì wà lára ènìyàn àti lára ẹran, gbogbo ekuru ilẹ̀ tí ó di iná já gbogbo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàídà sì fi idán wọn ṣe bẹ́ẹ̀ láti mú iná jáde wá, ṣùgbọ́n wọn kò lè ṣe é, bẹ́ẹ̀ ni iná sì wà lára ènìyàn àti lára ẹran. Nígbà náà ni àwọn alálùpàídà wí fún Fáráò pé, ìkà Ọlọ́run lè yí, ṣùgbọ́n àyà Fáráò le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Olúwa sì wí fún Mósè pé, dìde ní kùtùkùtù òwúrọ̀, kí o sì dúró níwájú Fáráò, kíyèsí, ó ń jáde lọ sí odò, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Bí ìwọ kò bá sì jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kíyèsí, èmi ò rán ọ̀wọ́ eṣinṣin sí ọ, àti sára ìránṣẹ́ rẹ, àti sára àwọn ènìyàn rẹ, àti sínú àwọn ilé rẹ, gbogbo ilé àwọn ará Íjíbítì ni yóò sì kún fún ọ̀wọ́n eṣinṣin, àti ilẹ̀ tí wọ́n gbé wà pẹ̀lú. Ní ọjọ́ náà ni èmi ò ya ilẹ̀ Góṣẹ́nì sọ́tọ̀ nínú èyí tí àwọn ènìyàn mi tẹ̀dó sí, tí eṣinṣin kì yóò sí níbẹ̀, nítorí kí ìwọ kí ó lè mọ̀ pé èmi ni Olúwa láàrin ilẹ̀ ayé. Èmi ò sì pààlà sí agbede méjì àwọn ènìyàn mi àti àwọn ènìyàn rẹ, ní ọ̀nà ní iṣẹ́ àmì yìí yóò sì wà. Olúwa sì ṣe bẹ́ẹ̀, ọ̀wọ́n eṣinṣin ọ̀pọ̀lọpọ̀ sì dé sínú ilé Fáráò àti sínú ilé àwọn ìránṣẹ́ rẹ̀, àti ní gbogbo ilẹ̀ Íjíbítì. Ilẹ̀ náà bàjẹ́ nítorí ọ̀wọ́n eṣinṣin wọn nì. Fáráò sì ránṣẹ́ pé Mósè àti Árónì, ó sì wí pé, ẹ máa lọ ṣẹbọ sí Ọlọ́run yín ní ilẹ̀ yìí. Mósè sì wí pé, kò tọ́ láti ṣe bẹ́ẹ̀, nítorí àwa ò fi ohun ìríra àwọn ará Íjíbítì rúbọ sí Olúwa Ọlọ́run wa. Wò ó, àwa lè fi ohun ìríra àwọn ará Íjíbítì rúbọ lé ojú wọn, wọn kì yóò há sọ wá lé òkúta. Àwa ò lọ ní ìrìn ijọ́ 3 sínú ijù, kí a sì rúbọ sí Olúwa Ọlọ́run wa, bí òun ò ti pàṣẹ fún wa. Fáráò sì wí pé, èmi ò jẹ́ kí ẹ̀yin lọ, kí ẹ lè rúbọ sí Olúwa Ọlọ́run yín ní ijù, kìkì kí ẹ̀yin kí ó má ṣe lọ jìnnà jù, ẹ bẹ̀bẹ̀ fún mi.
Mósè sì wí pé, kíyèsí, èmi ń jáde lọ kúrò lọ́dọ̀ rẹ, èmi ò sì bẹ Olúwa kí ọ̀wọ́n eṣinṣin wọn nì kí ó lè ṣí kúrò lọ́dọ̀ Fáráò, kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ ní ọ̀la, kìkì kí Fáráò kí ó má ṣe ẹ̀tàn mọ́ bí àìjẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ rúbọ sí Olúwa. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò, ó sì bẹ Olúwa. Olúwa sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, ó sì ṣí ọ̀wọ́ eṣinṣin náà kúrò lọ́dọ̀ Fáráò àti kúrò lọ́dọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ọ̀kan kò kù. Fáráò sì mú àyà rẹ̀ le nígbà yìí pẹ̀lú, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ.